pọ̀ nǹkan ní Yorùbá mọ oògùn rẹ̀ ní Yorùbá ṣùgbọ́n tí wọ́n mú kó òyìnbó rẹ̀ táwọn bàbá wa mọ àtúnṣe rẹ̀ ṣùgbọ́n ẹja sọ kékeré ń bẹ. bẹ́ẹ̀ ni sà. ewé òwú kan bẹ. bẹ́ẹ̀ ni sà. sáńpẹ̀ ló wu Yorùbá yàtọ̀ sí owó èbó. owú Yorùbá bẹ́ẹ̀ ni ó máa wú owó akẹ́sẹ́ bẹ́ẹ̀ ni. owó akẹ́sẹ́ ó máa pọ́n báyìí ni bẹ́ẹ̀ ni. méjì wá ni ewé òwú Yorùbá tó ń bẹ. bẹ́ẹ̀ ni. yàtọ̀ sí owó òwú èbó. ǹjẹ́ mo pé ewé òwú èbó. bẹ́ẹ̀ ni sà. ni wọ́n fi ṣe sáfúlẹ̀tì àbáwọn tanana. ewé òwú Yorùbá ni wọ́n fi ṣe àǹkárá. ni wọ́n fi ṣe àǹkárá. wọ́n fi ṣe àǹkárá. Thank you. Mo gbọ́ bàbá thank you. Gifter thank you. Èso òwú akẹ́sẹ́ ni. Thank you. Èso òwú akẹ́sẹ́ ni mo lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ni thank you. Ó ní kóró rẹ̀ mo fẹ́ yọ yìí. Káwọn lè bá yí àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ni sà thank you. Ẹ bá bẹ̀rẹ̀ lọ́nà àwọn ewé ọmọ wọn ẹ bẹ́ẹ̀ fẹ́ ra kóró òwú. Bẹ́ẹ̀ni kóró òwú Yorùbá lọ dáa jù. Thank you. Tèbó a máa tóbi jù báyìí lọ. A máa tóbi jù báyìí lọ thank you. Gifter. Ẹ lo tòyìnbó náà yóò ṣiṣẹ́. Kóró òwú nìkan. Téèyàn bá ń ṣe. Bẹ́ẹ̀ni. Tí ń bá mú. Bẹ́ẹ̀ni. Tí kàn mú bíi tíì. Wọ́n àbọ̀sẹ̀ kan ló sì ń bá mu kò ní ní àrùn kíndìnrín o. Kò ní ní àrùn kíndìnrín. Kò sì ní ní àrùn ọkàn. Kò dẹ̀ ní ní àrùn ọkàn. Kò sì ní lárùn ẹ̀dọ̀. Kò dẹ̀ ní ní àrùn ẹ̀dọ̀. Kóró òwú báyìí. Kóró òwú. Bẹ́ẹ̀ ni mo sọ. Tábà wá lè yọ ìwọ kúkú kí gbogbo òwú ìkẹ́ yọrọ. Òwú rẹ̀ yọrọ. Owó yọrọ. Ìṣonú rẹ̀ nìkan ní yọrọ. Ìwọ ṣe. Kéèyàn kú ṣe papọ̀ bẹ́ẹ̀ yẹn. Kọ́ ti ń wúlù Yorùbá. Bẹ́ẹ̀ ni ó ní. Ọlọ́run ní. Nígbà tí ẹ jẹ́ kán rí dáadáa. Ọlọ́run kò ní tú aláṣìírí òwú iná fi sasọ. Òwú iná fi sasọ. Wọ́n tó bá ní òsì funfun sílùú náà nù òsì pupa náà nù gbogbo aṣọ tá a wọ̀ tó jẹ́ náà àǹbára tẹ́ fún òwú funfun ní wọ́n fi ṣe wọ́n ẹ̀sẹ̀ fi aró sí ni wọ́n ẹ̀sẹ̀ fi kọ́lọ̀ sí ni. ẹ jẹ́ káwọn ará Facebook rí bàbá wọn ní sọ́ọ̀tì rẹ̀ yẹn TikTok sẹ́ẹ̀tì rí. ewé òwú ẹyin èso kíní òwú ni kíní òwú yìí kóró rẹ̀ ni wọ́n yọ báyìí kóró rẹ̀ ni wọ́n yọ kóró inú rẹ̀ ni kóró inú rẹ̀ ìyẹn máa ń wà wọ́n ń tà lọ́jà bọ́ fẹ́ wọn abọ́ kan wọ́n fẹ́ wọn agolo kan. Thank you Gifter thank you. pẹ̀lú ògo Ọlọ́run thank you. kódà mo fọ Ọlọ́run búra sí bàbá mi ti ń ṣe oògùn yẹn lójú mi nìsín ọmọ àtó 30 years kìíní nítorí pé mo ti gbọ́njú dáadáa ńgbà náà. ẹ bí ṣe programu yìí. kí ní òwú yìí. bẹ́ẹ̀ ni sà. kódà tí èèyàn bá wú tẹ́sẹ̀ rẹ ti wú. tẹ́sẹ̀ rẹ wú tí ń tọ́tọ́tọ́ tó ti wú lọ́wọ́ ẹ̀yìn ọwọ́. bẹ́ẹ̀ ni sà bẹ́ẹ̀ ni sà. tẹ́ bá bẹ̀rẹ̀ sí ṣe wọ́n ìwé yóò wú yìí fún. bẹ́ẹ̀ ni sà. mo fọ Ọlọ́run bàbúrà sí yóò fà. thank you. yóò fà. yóò fà. o. thank you very much thank you. kódà ọ̀kan bẹ tán pè ní elephantiasis má jẹ yọ má jẹ nǹkan. má jẹ yọ bẹ́ẹ̀ ni yóò lálàáfíà ní owó òwú yìí. kò sí òwú nìkan bẹ́ẹ̀ ní bá àṣẹ Ọlọ́run ni it's a natural gift fúnra Ọlọ́run ló ń gbìn fúnra Ọlọ́run ló gbìn àmọ́ iye oore ọ̀fẹ́ Ọlọ́run ni ìwọ tó ń gbàdúrà nílé ìjọsìn gbàdúrà lo irinṣẹ́ Ọlọ́run kó fi tọ́jú ara rẹ gbàdúrà sí Ọlọ́run ó gbà á èyí ẹsẹ bóyá àforíbalẹ̀ fowósà kankan èmi ò bá ọ̀rọ̀ ẹ̀sìn wá èmi ò ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn kò sí dọ́kàn mi bẹ́ẹ̀ nítorí ó sìn ọ̀sẹ̀ tí ò ní gbàgbọ́ bẹ́ẹ̀ni sà ìgbàlùkù gbàgbọ́ ló yàtọ̀ síra wọn bẹ́ẹ̀ni sà bóyá kò yáwọn èèyàn wọn á tún máa ń la ìgbàgbọ́ òdodo bọ́ bá pa àwọn India kalẹ̀ nílùú báwọn gbàgbọ́ òdodo ni wọ́n pè bọ́ bá pa àwọn Hindu kalẹ̀ ìgbàgbọ́ yẹn òdodo náà ni bọ́ bá pe àwọn Chinese kalẹ̀ táwọn gbàgbọ́ òdodo ni bọ́ bá pe Ghana kalẹ̀ bọ́ bá pe Yorùbá kalẹ̀ ìgbàgbọ́ òdodo ni ṣùgbọ́n ìtẹ̀mí gbàgbọ́ ni pé Ọlọ́run ẹyọ kan ṣoṣo ni kò sí pé méjì. bẹ́ẹ̀ni ẹ kásá wọ 20,000 yáyáyá. ẹ pé méjì láéláé. bẹ́ẹ̀ni double tap. ó náà kọ́ ni pé ewé yìí ẹ kí ní òwú yìí ẹ máa ṣe mu lóòrèkóòrè ẹ̀yin àtẹ̀mí àní sàárẹ̀. àmín akẹ́kọ̀ọ́ ò ní ṣe wá ẹ̀sìn kan sí Ọlọ́run fún lálàáfíà. àmín. kódà ó tún wo ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀. ó wo. tẹ bá dẹ̀ wo ọ wà tasteless kòkòrò. ó lè máa ṣe mu bíi tíì káfó yín ní ẹ̀sìn tó bá wù ọ́ ìwọ náà tiẹ̀ feel natural practice ìwọ náà yẹ̀ wò nature we are from nature Ọlọ́run create wa from nature ni ìwọ náà feel nature practice naturally ìwọ náà amújà aṣọ òyìnbó ìwọ náà ṣe bí ìbílẹ̀ ìbílẹ̀ ìwọ náà ṣe bẹ́ẹ̀ ìwọ náà try rẹ̀ wò láti mọ ẹrú ọlọ́lá lẹ́hùn ìwọ ní ìfúnpá rẹ̀ ga lónìí ìfúnpá rẹ̀ lọ́la ìwọ try rẹ̀ wò bàbá ní tọ́ ṣúgà wò lẹ kò ní ìdíkò foyín sí ìwọ kàn máa ṣe mu ìwọ ṣe bí tí lálẹ́ tó bá tó dé lálẹ́ tó fẹ́ sùn mu tíkọ̀pù kan lálẹ́ tó àárọ̀ tó bá jí kó tó jẹun wọ́n mú ẹ̀ mú kó bá tó bí ìṣẹ́ wákàtí mélòó jẹun lé ìwọ kó tiẹ̀ ẹ̀rí pàwọn èèyàn ṣàdúrà èyí jẹ́ wọ́n lówó kì í select body kì í select body and tó ṣiṣẹ́ fún internal organs kò ní select body